ẹ fa àwọn tẹ́ ẹ mú sílẹ̀, ẹ káwọ́ yín méjèèjì sókè kẹ́sì jáde ń bì. ẹ máa wọ wọn òde yìí ẹgbẹ́nu yín sọ̀hún ọwọ́ méjì péré la ní. nǹkan tó ń ṣẹlẹ̀ bí yóò dáa rárá, ìwọ fọkànbalẹ̀, a máa má bá ṣe máa jáde ń bí. ọmọ ìmákùrú bí o dúró ń bí o. dá mi lóhùn. màmá mi mò ń bọ̀. àkókò tó. ṣé o ti gbówó ọ̀hún náà? bẹ́ẹ̀ ni. ó yẹ ọyá já máa lọ. a máa di olówó. ó yá ó ti yá yín jù. voltage. ẹ ṣe gan-an voltage akíkanjú ọkùnrin. kò sí wàhálà mò ń bọ̀. ẹgbọ́n náà níbo lọmọ mi wà? níbo lọmọ mi wà? èmi lélẹ̀ ìyá mi. ìwọ ọmọ yìí ibi ló wà, bó ló lọ látẹ̀kan. ìwọ ọmọ ìgbéjẹ ò má kó bá mi o, ṣó ti gbọ́? ìyá mi kò sí ohun tó ṣe mí. ìjọ torí Ọlọ́run. ó dáa mo ti gbọ́. báwo mo ṣe fẹ́ ṣe báyìí. ibo ló tún gbà lọ? níbo ló ń lọ? mo kàn ní kí n jáde díẹ̀ ni. jáde díẹ̀ ní àṣálẹ́ yìí? bẹ́ẹ̀ ni bàbá mi, mo kàn máa ń fẹ́ràn kí n máa sáré lálẹ́ ni. sáré? wọ́n ló dé mọ̀, ṣàrora o. mo ń bọ̀ bàbá mi. ó kù díẹ̀ bàbá mi ò bá mọ̀. ṣùgbọ́n ilẹ̀ dúdú, gbogbo ènìyàn ti sùn, kí ni mo fẹ́ ṣe báyìí? mi ì fẹ́ràn mo ṣe ń parọ́ fún àwọn òbí mi, ṣùgbọ́n mi ò lè sọ fún wọn pé èmi ni akíkanjú náà tó ń gba àwọn ènìyàn sílẹ̀. ó tiẹ̀ ti dà. arákùnrin, kí ló ṣẹlẹ̀ níbà? kí ló ṣẹlẹ̀? ìwọ gangan ni mò ń fọgbọ́n pè jáde. ṣùgbọ́n èmi ò mọ̀ ẹ́. èmi mọ̀ ẹ́, ìwọ òde yìí. èmi gangan ló ń pè ní búdòzà. ṣó orí ìlú ta wà nínú ẹ̀, èmi ni mo ní. ìwọ ni a máa rí. o ò lè dá mi dúró láéláé. ọmọkùnrin yìí le díẹ̀ o. ọkọ mi, ìwọ ni. ìwọ o jẹ́ sáré. Mákò, jíde ìwọ ọmọ yìí. olùkọ́. ìwọ ọmọ ẹ̀, ó tútù bẹ̀rẹ̀ kó má sùn nínú yàrá ìkẹ́kọ̀ọ́. ẹ mélòó ni mo sọ fún ẹ? ẹ má bínú, kò ní ṣẹlẹ̀ mọ́. wo èsì ìdánwò ẹ, wo nǹkan tó gbà. odó kẹ̀. bóyá tó bá máa sùn nínú ìyàrá ìkẹ́kọ̀ọ́, ò bá má gbòdo tó gbà yìí. jáde kúrò ní yàrá ìkẹ́kọ̀ọ́ fún mi jàre. mo kàn ń sùn ni. kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi? ìwọ ló mọ̀wé jù nínú ilé ẹ̀kọ́ yìí. kò sí wàhálà kankan jàre, ṣùgbọ́n ó kọ̀ rẹ̀ mí lẹ́nu ọjọ́ mẹ́ta, mi ìdẹ́ ń sùn dáadáa. wọ́n ló mọ̀ yẹn o, ṣùgbọ́n mo mọ̀ kankan pa ẹ̀. o ò dàbí ẹni tí mo mọ̀ rárá. má wọ́ọ̀rì, àlàáfíà mo wà. ó dáná, ọ̀la ni bẹ́ẹ̀dẹ̀ mi, ṣé wàá wá? màá wà ọ̀rẹ́ mi, màá wà. ó dáná, kò sẹ́ni tó rí mi lónìí. kú ọjọ́ ìbí o ọ̀rẹ́ mi. ó ṣe gan ni. mo dẹ̀ fẹ́ràn eléyìí o. ṣé ká ṣeré díẹ̀? jẹ́ ká ṣeré náà. kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi? jẹ́ ká gbé eré ìdárayá ta fẹ́ gbà. mò ń bọ̀ ṣó ti gbọ́? ṣùgbọ́n èrò yìí ń bà ní nínú jẹ́ o. níbo ló wá ń lọ báyìí? mò ń bọ̀, mo kàn fẹ́ gba atẹ́gùn níta ni. atẹ́gùn. ẹ jọ̀ọ́, ṣó fẹ́ fi ọjọ́ òbí mi sílẹ̀ ni? ó tún ń parọ́. ó tún ti bẹ̀rẹ̀. má bínú ọ̀rẹ́ mi, mo nílò láti lọ síbì kan ní kíákíá. ìyá mi ní kí n máa bọ̀ nílé. mo mọ, ó dé lẹ́ẹ̀karùn-ún tó mo máa fi mí sílẹ̀, tó mo máa lọ, tó ò dé ní fún mi ní ìdí pàtó kan. ṣáà máa lọ. mo gbádùn oúnjẹ yìí o. èmi náà gbádùn. ìyá àgbà ló kọ́ mi. ṣàlàáfíà ni? o ò tiẹ̀ fọwọ́ kan oúnjẹ rárá ọmọ mi. kò sí nǹkan kan, oúnjẹ ò kàn wù mí jẹ ni. kí ló wá ṣẹlẹ̀ gangan? ọmọ ẹ máa gbé òdo wálé wá bá wa. kí ló ṣẹlẹ̀ bàbá mi? ọ̀gá iléèwé wọn pè mí lénìí,
ó sọ fún mi pé òdo ló gbà nínú gbogbo èsì ìdánwò ẹ̀ pátá. Ṣé lóòótọ́ ni ìwà tó tiẹ̀ wù lẹ́nujọ́ mẹ́ta yóò yé mi. Bí báwo? Ìwọ náà wo nǹkan tó ń gbà àti pé ìṣẹ́jú ló ń kúrò lé o kàn máa yọ jáde lálẹ́ ni. àti ẹ̀mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìwọ dákẹ́ ẹnu ẹ̀ jàre. Ní kíni sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún wa. Kò sí nǹkan kan, àlàáfíà ni mo wà. tó o bá sọ fún wa má sọ fún wa, kò sí wàhálà. Èmi ni wípé mi ò fẹ́ gbọ́ pé èsì ìdánwò ẹ lọlẹ̀ mọ́ láéláé. tó bá dẹ̀ ṣe ó máa dójú tì mí gidi gan ni. Ìyá mi ẹ fọkàn balẹ̀, àlàáfíà ni mo wà, mo ṣèlérí fún yín. Ọ̀rẹ́ mi Sam, ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Ó dàbí ni pé ọ̀rẹ́ mi bínú sí mi gan, kò tiẹ̀ dá mi lóhùn fi ọjọ́ mélòó kan báyìí. Mi ò dẹ̀ lè sọ tòótọ́ fún un, kò ní lè rọ́kàn gbà sí i. Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Iṣẹ́ tuntun bẹ̀rẹ̀. Báni mo ń bọ̀, mo nílò láti ṣe ọkàn ní kíákíá. So ẹ̀kọ́ tí mo kọ́ ẹ lálàkọ́kọ́ ò kọ́ nǹkan kan bẹ̀. Kúrò wájú mi o, kó kúrò má jí mi níṣẹ́ o. Ọ̀rẹ́ mi, ṣàlàáfíà ni? Ó ń dí iṣẹ́ mi lọ́wọ́. Kúrò wájú mi jọ. Màá mú ẹjọ́ kan lọ voltage. Màá mú ẹ balẹ̀ sẹ́ẹ̀. Ta lélẹ̀ tó ní wá bóun lókè? Ta lélẹ̀? Ó dà, jẹ́ kí n lọ wá ẹni tó jẹ́. Ọ̀rẹ́ mi, dìde. Níbo ni mo wà báyìí? Ṣàlàáfíà ni? Ṣó ilé ìwòsàn ló wà? Orí fọ́ mi gidi. Pẹ̀lẹ́, búdòzà ló gbá ẹ ṣubú. Gbọ́nà, ọ̀rẹ́ mi kọ́ leléyìí ni. Rárá o, voltage ni mí o, akíkanjú ọkùnrin. Mo mọ ọ̀rẹ́ mi dáadáa. Ìwọ ni má parọ́ fún mi. Ó dà náà. Mo mọ̀ náà pé nǹkan ṣẹlẹ̀ látijọ́ yìí. Ìwọ ni. Báwo ló ṣe mọ̀? Òpùrọ́ ńlá ni ẹ̀. Tí wọ́n máa lọ tó máa bọ̀ ní gbogbo ìgbà. Lẹ́yìn náà la máa gbọ́ bó ṣe gba àwọn èèyàn sílẹ̀. Kí ló tó sọ fún mi? Mo mọ̀, mi ò kàn fẹ́ dáyà já ẹni. Àti wípé mi ò fẹ́ kí àwọn ènìyàn mọ̀ torí mi mọ̀ bó ṣe máa hùwà sí. Mi ò sọ fẹ́nikẹ́ni rí, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ẹ́. Ọ̀rẹ́ mi akíkanjú. Mo gba àtẹ̀jíṣẹ́ kan pé kí n máa bọ̀ níbí. Káàbọ̀ búdòzà, mo ti ń retí rẹ. Ta ni yẹn? Ta ló wà níbí? Ta ló ń fi mí ṣeré nígbà gan? Èmi lélẹ̀. Òjìji lorúkọ mi. Fọkàn ẹ balẹ̀, ọ̀rẹ́ mi ni ẹ́. Mi ní ọ̀rẹ́ kankan. Lóòótọ́ ni, ṣùgbọ́n mo ti ń wò ẹ́ ó ṣe díẹ̀. Kí ló tó ṣe ń wò mí ìwọ ọmọkùnrin? Fọkàn ẹ balẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá ni mò ń rí. Gbogbo bó ṣe ń dà nǹkan rú. Iṣẹ́ takuntakun ló dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n mo nílò ohun kékeré kan. Voltage. Mo mọ̀ pé ọ̀tá wa ni. Ó kàn máa ń dí mi lọ́nà ní gbogbo ìgbà ni. Mo sì kórìíra ọmọkùnrin náà. Bẹ́ẹ̀ ni. Mo mọ̀, mo lè ràn ọ́ lọ́wọ́ pẹ̀lú yẹn. Mo lè bẹ ẹ mú balẹ̀. Ìyẹn ò ń ṣe wàhálà, báwo ló ṣe fẹ́ ṣe é? Alágbára mà ni. Alágbára lèmi. Èmi tún ní agbára tó ju tiẹ̀ lọ. Ohun tí a kò nílò láti mọ̀ ni ká mọ ibi tá a ti lè bá mu ká sì lò ó. Dá pé mo fẹ́ràn àbá tó mú wáyé. Ìwọ fọkàn ìbàlẹ̀ kó gbọ́ ohun tí mo fẹ́ sọ dáadáa. Ṣùgbọ́n dúró náà, báwo ló ṣe rí agbára ìgan? Lọ́dún mélòó kan sẹ́yìn ni ó kàn ṣẹlẹ̀ náà ni. Ṣé pé o ní agbára, o sì lè sáré gidigidi? Bẹ́ẹ̀ ni, mo ní agbára ju bó ṣe lérò lọ. Mo fẹ́ràn yẹn o. Kò sẹ́ni tó lè fi mí ṣeré bí mo ṣe wà yìí. Àti wípé ohun tí n bá sọ fún ẹ, má sọ fún ẹnikẹ́ni. Fọkàn ẹ balẹ̀, mi ò lè sọ fún ẹnikẹ́ni àṣírí tó ń sọ fún mi. Ó dáa náà.
máa wò ó, ìwọ dúró síbí báyìí. Owó púpọ̀. Ìwọ kọ́ ló lówó yẹn, bá ń gbéjọ́. A rí i mú. Kí ló ń sọ? Ta lẹ rí mú? Ohun wo nìyẹn? Kò yé ẹ ni. Ó rọrùn. Voltage. O ò lè rántí láéláé. Ó ti dìde o, ọmọ mi. Ó dẹ̀ dáyà já wa ṣá. Ẹ má bínú. Kò sí ohun tá a fẹ́ bínú sí. Báwo ló ṣe ń ṣe ẹ́? Ó kọ̀ rẹ̀ mí díẹ̀ ni. Má dáyà já wa jọ. Ó ṣáà ti kọ́ ẹ̀kọ́ ẹ báyìí. Jẹ́ ká lọ bá ìyá ẹ̀, ó ń bá dókítà sọ̀rọ̀ lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé o ṣàsọ fún àwọn òbí mi irú èèyàn tí mo jẹ́? Tó bá rí alágbára kan nígbà tá à ń sọ̀rọ̀ lọ́wọ́, mo kàn rí tó yọ ni, ó gbá ẹ báyìí, ó ṣe ló ṣubú. Mo ti gbọ́, kí ló wá sọ fún wọn? Ṣé mo sọ fún àwọn òbí ẹ pé mọ́tò ló gbá ẹ o, pé o fẹ́ sọdá títì? Ìyẹn náà dá o. Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé o rí àwọn alágbára méjì yẹn? Èmi ò mọ bó ṣe mú ẹ balẹ̀ o. Fọkàn ẹ balẹ̀, wọn ò lè rí mi mú láéláé. Kí ló wá fẹ́ ṣe báyìí? Àwọn méjì, búdòzà àti ọkùnrin kan tó pera ẹ̀ ní òjìjí. Mo gbọ́dọ̀ wá ọ̀nà tí màá fi dá àwọn méjèèjì dúró. Bí mo ṣe fọwọ́sowọ́pọ̀ mọ́ ọ̀dẹ̀ yìí, ó dẹ̀ ṣiṣẹ́ o. Mo ti mọ ohun tí màá ṣe. Mo gbọ́dọ̀ faradà ni kí n lè fi mú ọmọ voltage balẹ̀. O ò tí ì mọ nǹkan kan. Ṣé o ti wá mọ ibi tí voltage ń gbé báyìí? Kékeré nìyẹn. Mo lo agbára ni. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ni, mo ti fi nǹkan kan sí lára tó máa jẹ́ kí n mọ ibi tó wà tó ṣe. Ìyẹn túmọ̀ sí pé o mọ ibi tó wà. Bẹ́ẹ̀ni. Jẹ́ ká wá ọmọkùnrin yìí. Kò tí ì yá ọ̀rẹ́ mi. Ní ìsìn tí mo ti mọ ohun gbogbo tó ń ṣe, mo fẹ́ fi ṣe eré kékeré kan. Èmi ò fẹ́ràn eré kékeré kan, ò jẹ́ ká mú balẹ̀ ni o. Lẹ́nu ẹ sọ̀hún, kò tiẹ̀ mọ ohun kankan. Fọkàn balẹ̀ kó rí bí eré náà ṣe lọ. Mo máa lo agbára yìí, mo máa fi wọnú ọkàn ẹ̀. Mo fẹ́ mọ ohun tó bẹ̀rù jù láyé, a dẹ̀ máa fi dá sẹ̀ríà fún. Ṣé lóòótọ́? Ó dáná. Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Ohun tí n bá ti sọ fún ẹ kó ṣe ni kó ṣe. A dẹ̀ máa gba ìlú yìí fún ara wa. Ó yá, jẹ́ kí n fi agbára kún agbára mi. Eré tó gbẹ̀yìn fún ìdíje yìí fún ọdún yìí lélẹ̀. Ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ sáré. Ó yá. Ṣó dá ọ lójú pé bí ìlú wà? Ibi ìlú wà, a nílò láti fà á jáde. Mo mọ̀ pé ibi ìlú wà voltage. Kí ni ìyẹn? Kí ni wọ́n lò? Ẹ̀mí àwọn tó wà níbí wà nínú ewu o. Mo nílò láti fi ọgbọ́n tàn jáde. Ṣé mi ló ń wá? Bẹ́ẹ̀ ni, èmi lélẹ́yìí. Àkókò tó láti fòpin sí ìwọ́de yìí. Ó máa nílò láti kọ́kọ́ mú mi ná. Ó yá. Òpònú máa wọnú páńpẹ́ mi. Ó yá. Mo nílò láti fọgbọ́n tàn jáde nínú ilé ẹ̀kọ́ yìí. Ìwọ tún ni. Bẹ́ẹ̀ ni, òjìjí. A jẹ́ pé ìwọ àtọkùnrin ti bí yẹn ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ ni. Bóyá ká sọ pé ó ṣiṣẹ́ fún mi. Nísinsìnyí o ti wọnú páńpẹ́ wa. Èmi ò bẹ̀rù ẹ̀yin méjèèjì. Mo lè mú ẹ̀yin méjèèjì balẹ̀ lọ́wọ́ kan. O lè má bẹ̀rù tó bá jẹ́ agbára lásán ni mo ní, ṣùgbọ́n mo ní agbára tó tún ju agbára lọ. Èmi àti ẹ, ọkàn kan náà ló wà nínú wa báyìí. Torí ibikíbi tó wà lọ pátá ni mo lè mọ̀, kò síbi tó lè mọ̀. Jẹ́ ká wo ohun tó bẹ̀ lẹ́rù gangan. O ò lè ṣe nǹkan kan sí agbára mi. Jáde kúrò ní orí mi. Ìwọ kúrò wájú mi jọ. Ìwọ jẹ́ dìde níbi tó wà yẹn kọ́lọ́pàá tó wá bẹ́ẹ̀. Ó tiẹ̀ fẹ́ wú ìjọba. Ọmọ mi káàbọ̀, ṣé dáadáa ni? Ará ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n àlàáfíà ni mo wà. Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú ìgangan náà? Níbo làwọn ọlọ́pàá wà?
ọmọkùnrin yẹn kàn jáde láti ibi tá a mọ̀ ni wọ́n kàn ń dá wàhálà káàkiri ṣùgbọ́n voltage ń dá wọn dúró. ṣùgbọ́n ohun tó ń yà mí lẹ́nu wípé àwọn ọkùnrin kan káàkiri àdúgbò wọn ń da ilé da ọ̀nà rú wọ́n ní àwọn ní agbára wọ́n mọ̀ pé lóòótọ́ náà lágbára ṣùgbọ́n ṣé yẹn wá jẹ́ pọ́n dáa jù wá lọ ni. ọkọ mi ìwọ má fi yẹn ṣèbínú, ọmọ wa ti wà nílé, àlàáfíà ló dẹ̀ wà, ó yẹ kí inú wa dùn fún yẹn. ṣùgbọ́n bó ni ayé yìí lọ gbọ̀ngàn náà. ṣùgbọ́n ọmọ mi ṣàlàáfíà ló wà. àlàáfíà ni mo wà ìyá mi. má dẹ́rù bà mí ìwọ ọmọ yìí, mélòó ni mo bí torí Ọlọ́run. ọmọ yìí máa ṣe jẹ́jẹ́, mọ̀ pé wàá ti bàbá ẹ̀ alágídí ọkàn níyùn, ó yá lọ́wẹ̀ kó wá nǹkan jẹjọ. ó dáa, mo ti gbọ́ ìyá mi. bàbá yìí kò tiẹ̀ lè yin voltage fún iṣẹ́ takuntakun tó ń ṣe, ṣùgbọ́n mi ò lè sọ tòótọ́ fún wọn torí mi ò lè pàdánù àwọn òbí mi. mi ò fẹ́ pàdánù àwọn òbí mi rárá. inú ẹ̀wọ̀n tó fi mí sí yìí kò jẹ́ kí agbára mi ṣiṣẹ́, báwo ṣe fẹ́ jáde ń bí ìbáyìí. ó wàhálà tó kó rẹ̀ sí ìwọ òpònú yìí. ṣe bọ́ọ̀ ló lọ fi mílẹ̀ síbi tá a jọ lọ. mi ṣe ní ìpínlẹ̀. ó ṣe o ó ṣe ń sọ̀rọ̀ ṣé òde ti wá ohun tó ń bà lẹ́rù jù. bẹ́ẹ̀ ni mo mọ ohun tó jẹ́, mo mọ orúkọ ẹ̀, mo dẹ̀ mọ ohun tí kò fẹ́ tó sì ń bà lẹ́rù gidi. kí ni nǹkan náà? ó fẹ́ràn àwọn òbí ẹ̀ gidi àtọ̀rẹ́ ẹ̀, kò lè fi wọ́n ṣeré, kò dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé òun ni akíkanjú tí gbogbo ènìyàn yìn ọ̀dẹ̀. bẹ́ẹ̀ ni àkókò ti tó láti tú àṣírí ẹ̀. ìyẹn náà dẹ́ dùn ún, a dẹ̀ máa mú balẹ̀ lẹ́ẹ̀kan náà. èmi àti ẹ mi ò rò pé èmi àti ẹ ní iṣẹ́ kankan tájọ fẹ́ ṣe mọ́. mo ti yí agbára mi sókè díẹ̀. ìwọ kẹ̀ ò mọ ohun tó ń ṣe. ní ò ń ṣe ẹjọ́ mi náà, ó lágbára. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ìwọ ò ní agbára. kí ló wá ń ṣe báyìí? ó ṣe gan ni o, ṣùgbọ́n àkókò ti tó fún mi láti máa lọ. mo nílò láti ṣe eléyìí fúnra mi. ọ̀rẹ́ mi ti fẹ́ kúrò ní ilé ẹ̀kọ́ gíga. bẹ́ẹ̀ ni lẹ́yìn gbogbo ohun tí a là kọjá. ẹni tó kàn báyìí ni mákò. kú oríire. káàbọ̀. àbí voltage gan ló yẹ kó sọ. ẹ kọjú sí bí gbogbo ènìyàn, èmi ni shadow òjìjí, mo sì ní ohun kan pàtàkì tí mo fẹ́ jẹ́ kí gbogbo yín mọ̀. kúrò bíbá nísinsìnyí. má pè wọ́n máa wò ń tiẹ̀ o, ó ti ń parọ́ fún yín tipẹ́tipẹ́, ó sì lóhun kan tí ò jẹ́ kí gbogbo yín mọ̀. àkókò tó fún mi láti sọ tòótọ́ fún yín. shadow má sọ̀rọ̀, gbẹnu ẹ mọ́. voltage ni ọmọkùnrin tẹ̀ ń wò yìí, akíkanjú tí gbogbo yín yìn. ṣé lóòótọ́ òun ni eléyìí tó máa ń ṣe bí ọ̀dẹ̀ nílé ẹ̀kọ́ yìí? ó dàbọ̀. jọ jẹ́ kó yé mi, ṣé nǹkan tó ṣẹlẹ̀ tó fi ń wu gbogbo ìwà tó ń wù lélele? láti ìgbà wo? ọdún mélòó kan sẹ́yìn. ọdún mélòó kan sẹ́yìn? nígbà náà mo wà lọ́mọ ọdún 16. o ò dẹ̀ sọ fún èmi àti bàbá ẹ̀, o dẹ̀ ń parọ́ fún wa ní gbogbo ìgbà. má bínú, mo nílò láti parọ́. o nílò láti parọ́? mo kàn fẹ́ fún yín ní àlàáfíà ni. ní tòótọ́ ló sì ń ṣiṣẹ́ takuntakun, o dẹ̀ lè sọ fún wa. ohun tó ṣe yóò dáa o, mo dẹ̀ máa sọ tòótọ́ fún ẹ o. ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. rárá mi ò mẹ́ni tó jẹ́ mọ́. ìwọ mọ̀ ẹ́, èmi gan. èmi náà lọmọ yìí rárá o. voltage ni ẹ́, èmi ò dẹ̀ sì tọ́ ọmọ tó ń parọ́. mi ì tọ́ ọ láti máa parọ́. kúrò lé mi. ọ̀rẹ́ mi Sam, wàhálà ti ṣẹlẹ̀. àwọn òbí mi ń bínú sí mi gidi gan, bí tiẹ̀ mọ ohun tí mo fẹ́ sọ mọ́. bàbá mi pè mí ní ìkà. wo ní sùúrù, àyà wọn kàn jalè fún wọn ní àsìkò díẹ̀.
tó bá gbà mí padà ńkọ́? Àwọn ọlọ́pàdánù ò lè yí rẹ̀ padà àbí? Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ní agbára, orí mi kò wú ni. Níwájú mi náà kò ń ṣe ẹjọ́ ẹ̀. Shadow òjijì yẹn òun ló fà á, màá sì rí i pé ó jèrè nǹkan tó ṣe. Ẹ gbọ́ ìròyìn ní ẹ̀kúnrẹ́rẹ́. Òun tún nìyẹn. Bẹ́ẹ̀ ni òun ni. Ọ̀rẹ́ mi, o nílò láti lọ mú ọmọkùnrin ìbalẹ̀. Ṣùgbọ́n Shadow yìí ní agbára díẹ̀ lókun kò bá mú mi balẹ̀. Ṣùgbọ́n lọ sọ fún àwọn òbí mi wípé mi kì í ṣe ìkà, pé èmi ni akíkanjú tó ń gba àwọn èèyàn sílẹ̀. Mi ì dẹ̀ ní ohun mìíràn láti ṣe ni. Ṣé mi ò pẹ́ jù báyìí? Ó pẹ́. Ọ̀rẹ́ kejì wa dà, mo mọ̀ pé ó ti fi síbì kan. Èmi àti ẹ̀ ò máa ṣiṣẹ́ mọ́, a lè rí mọ́. Ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ ni, kò lè bá èmi ṣiṣẹ́. Ìjọba mi. Gbẹ́nu ẹ sọ̀rọ̀. Ọ̀gá Mayor, bí mo ṣe sọ fún ẹ Marco, ó pẹ́. Agbára ẹ kò lè gba ìwọ àti Mayor ẹ lẹ̀. Èmi ni mo ní gbogbo ìlú yìí báyìí. Ìyẹn tí ń bá ní ohun tí mo fẹ́ ṣe sí. Ó fẹ́ gba àwọn èèyàn sílẹ̀. Kọ́kọ́ gba ìdílé ẹ sílẹ̀ nù. Ní ìsìn tí wọ́n mọ ìrìn wọ́n kórìíra ẹ gidi gan. Kò ń ṣe bẹ́ẹ̀, irọ́ ni. Máa wele, àwọn ènìyàn máa ń bẹ̀rù ohun tí wọn ò bá mọ̀. Mo mọ ẹ̀rù tí ń bá rí. Báwo làwọn òbí ẹ ṣe hùwà ńgbà tó mọ̀ pé ìwọ ni alágbára? Pẹ́nu ẹ mọ́. Bóyá kí n lọ kọ́ àwọn òbí ẹ ní ẹ̀kọ́ kékeré kan. Mo mọ ohun tó ṣẹlẹ̀. Mo rí ọ nínú ọkàn mi. Ìwọ nìkan ló dá wà báyìí. Àwọn òbí ẹ fi ẹ́ sílẹ̀ ni. Farapọ̀ mọ́ mi, jẹ́ ká jọ fi hàn àwọn ènìyàn yìí wípé agbára wà. Rárá, ìwọ ọdẹ yìí. Mi ò mọ ohun tí mò ń ṣe àbí. Jẹ́ ká máa wò ó. O rò pé àwọn òbí ẹ máa gbà ẹ́ padà? Láíláí irọ́ ni. Wọ́n máa gbà ẹ́ ní ìsìn tọ́mọ ẹni tó jẹ́. Kò rí bẹ́ẹ̀. Kò tí ì tán. Lóòótọ́ mo mọ̀ kán bínú sí mi, ṣùgbọ́n mo nílò láti kù wọ́n nílò. Bàbá mi, ta ló wà nílé? Kí ló ń ṣe ń bí? Ìwà lágbára. Agbára Shadow yìí pọ̀ sí ó ń gba gbogbo ìlú o. À ń rí. Ó dẹ̀ máa fẹ́ lépa àwọn ẹbí mi. Níbo ló wà báyìí? Wọ́n jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn ni. Mo nílò láti pe bàbá mi ní kíákíá. Bàbá ò fẹ́ bá mi sọ̀rọ̀. Inú ń bí gidi gan. Àwọn òbí mi kórìíra mi bí Shadow ṣe sọ. Èmi ò kórìíra ẹ o. O kórìíra mi? Rárá o. Mo kàn tún dárò lẹ́yìn ìgbà tó lọ tán ni. Inú ló kàn bí mi lẹ́sẹ̀kẹsẹ̀. Má bínú. Tó ti gbọ́. Ṣùgbọ́n kílé tó lè dá Shadow ìdúró, ṣe bá lágbára ni ẹ́. Mo gbìyànjú ṣùgbọ́n mi ò lè dá dúró. Ó ti kó sínú orí mi, kò lè jẹ́ kí n lo agbára mi dáadáa mọ́. Àṣẹ́rù wa ń bẹ̀ pé ò lè dá dúró ni. Tòótọ́ ẹ̀rù ń bà mí. Wá lágbára bíi tiẹ̀ tó lè ràn ẹ́ lọ́wọ́ níta. Kò sí alágbára kankan. Mi ò mọ ẹnikẹ́ni. Ṣáà máa ṣe díẹ̀díẹ̀ o, àti ìwọ náà. Tọ́jú bàbá àti ìyá wa o. Ó dáa náà, mo ti gbọ́. Mo nílò láti lọ ní kíákíá. Ó yá. Ọ̀rẹ́ mi, ohun tó ń ṣẹlẹ̀ yóò dáa o. Mo ti gbìyànjú ṣùgbọ́n ọmọkùnrin ti wọnú orí mi, kò jẹ́ kí n lè lo agbára mi dáadáa mọ́. Mo nílò láti wá alágbára kan bíi tèmi náà. Èmi ò lè já mi lágbára. Mi ò ní kó bá mi jà. Bá mi wá ẹni yìí ni. Ok. Ṣé yẹn ló ń sọ? Alágbára bí ọ̀rẹ́? Bẹ́ẹ̀ ni. Ok. Mo lè bẹ wá, ṣó ti gbọ́. Kọ̀ fún mi ní àwọn nǹkan mélòó kan tí mo lè mọ̀ nípa ẹ̀. Ó yá ní kíákíá. Àkókò ń lọ. Ó dáa, màá ṣe kíákíá. Ẹ̀rù kàn ń bà mí ni. Kí lélẹ̀? Bàbá mi. Má bọ̀ ń lé ní ìsinsin. Ṣé àlàáfíà ni gbogbo ènìyàn wà? Nǹkan ń ṣẹlẹ̀ o. Ọ̀rẹ́ mi, ìwọ máa ṣiṣẹ́ lọ, jẹ́ kí n sáré délé. Wo ọmọkùnrin alágbára Shadow yẹn ni o. Ó wá sílé wa o. Wá sílé kẹ̀.
ó ti mú àbúrò ẹ lọ o àdẹ̀rí mú. ìyá mi wá ń kọ́ báyìí. ó wà nílé ìwòsàn ṣùgbọ́n mo mọ̀ pé àlàáfíà ló wà. Bàbá mi kí ló wá ṣẹlẹ̀ sí àbúrò mi báyìí? ó ti mú lọ. ó ti lọ kẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. wọ́n á ní àkókò díẹ̀ ọlọ́pàá. ó dáná mo nílò láti sọ fún àwọn ọ̀gá mi nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí ẹ̀ ni mi ṣe fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni mọ èèyàn tí mo jẹ́ láti fi dáàbò bo yín. gbogbo ènìyàn ló mọyì ẹni tó jẹ́ ní ìsinyìí. Má bínú bàbá mi ò fẹ́ kí gbogbo eléyìí ṣẹlẹ̀. Tó bá ṣe ọmọkùnrin burúkú yìí ṣáádò yìí dẹ̀ ti wọnú ọkàn mi, kò sóhun tí mo lè ṣe. Ó ti wọnú orí mi, ó ti lo agbára dúdú, kò sẹ́ni tó lè dá dúró báyìí. àtiwọ́ náà àbúrò ẹ ìyá ẹ. Màá gba àbúrò mi padà, mo ṣe ìlérí, ṣùgbọ́n ò lè dá dúró. Màá wá kan, màá dá dúró. Mi lè jẹ́ kó fara ní àwọn òbí mi báyìí. Màá mú àbúrò mi padà wá sí ilé, mo ṣe ìlérí bàbá mi. Ṣáádò, mo mọ̀ pé wà níbí, bọ́ síta. Òjò. Ta ló ń pè lójó? Àbúrò mi dà? àbúrò ẹ lélẹ̀ ẹ kíra yín. Kí ló ṣe fún àbúrò mi? Kí ló ṣe fún ẹ? agbára dúdú mi ni mo ti wọnú ọkàn ẹ̀ bó ṣe wà yẹn. Àbúrò mi gbọ́ mi, mo nílò láti bá a jà. ó ṣe dáadáa ọ̀rẹ́ mi tuntun, iṣẹ́ gidi ló ṣe. Àbúrò mi gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mo mọ̀ pé òun gbọ́ mi. kò lè gbọ́ èmi nìkan ló lè gbọ́. ṣèdájọ́ fún ẹ̀gbọ́n ẹ. jọ ta lélẹ̀ níbo ló ti wá. ó mọ ohunkóhun, ó yá dìde, mo wà bí láti ràn ọ́ lọ́wọ́. Níbo ni mo wà yìí? Fọkàn ẹ balẹ̀, mo gbé ẹ wá síbi tí ẹnikẹ́ni ò lè rí ọ. Orúkọ mi ni Maya, ṣùgbọ́n àwọn ènìyàn máa ń pè mí ní Celestia. Alágbára bíi tiẹ̀ náà ni mí. Ṣé lóòótọ́? Inú mi dùn láti rí ẹ, ṣùgbọ́n ó pẹ́ kó tó wà. Ṣáádò ti mú àbúrò mi, ó dẹ̀ ti wọnú ọkàn ẹ̀, ó ti fi agbára dúdú wọnú ọkàn ẹ̀. A nílò láti kọ́kọ́ wá bí a ṣe máa gba àbúrò ẹlẹ́nu. Ṣì sùn mọ́, ṣó ti gbọ́? Ṣáádò ti paradà o, ó dìgbò bá jáde ká tó lè rí mú un. A máa nílò láti dúró ni, ṣùgbọ́n mo nílò láti gba àbúrò mi lẹ̀. Mo mọ ohun tí màá ṣe. Kí ló fẹ́ ṣe? A nílò láti kọ́kọ́ wá ìdí agbára ẹ̀. Kíní tó ń wò yìí ó máa lè ràn wá lọ́wọ́. Báwo la ṣe lè ba agbára Ṣáádò jẹ́? Agbára Ṣáádò, agbára dúdú ni. O nílò láti wá ẹ̀rọ iná eléyìí tó ní agbára púpọ̀ púpọ̀. Lẹ́yìn náà ni wàá fi ẹ̀rọ iná yìí fi kan Ṣáádò. Tí o bá lè ṣe léyìí, ẹ máa ba agbára ẹ̀ jẹ́. Fi ọkàn ẹ balẹ̀, mi ní jẹ́ kó pa ìdílé ẹ lára. Ṣó ti gbọ́? A nílò láti mú un balẹ̀. ọmọbìnrin yìí fẹ́ bà iṣẹ́ ọwọ́ mi jẹ́. ìbá dẹ̀ ti gbọ́ràn sí ẹ̀gbọ́n ẹ lẹ́nu. wọ́n fẹ́ bà iṣẹ́ ọwọ́ mi jẹ́. wọ́n mọ ohun tí màá ṣe, kò sẹ́nikẹ́ni tó lè dá mi dúró. màá lọ fi agbára kún agbára mi. mo gbọ́dọ̀ gba ìlú Ìṣẹ́. mo gbọ́dọ̀ gba ìlú yìí ní dandan ni. màá pe agbára kún agbára mi. màá fi agbára dúdú mi pa gbogbo ìlú yìí pátápátá. Ọ̀gá, kí lẹ fẹ́ kí n ṣe? ìwọ́n tiẹ̀ lọ sílé yín, mú ìyá ẹ àti bàbá ẹ wá bá mi. àwọn gangan la máa lò fún agbára yìí, àti ẹ̀gbọ́n ẹ̀ ọ̀dẹ̀ yẹn àti ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ bà iṣẹ́ ọwọ́ mi jẹ́.
Ó dáná ọ̀gá. Iṣẹ́ ìrúbọ ìbẹ̀rẹ̀. Tó dá ọ lójú pa ṣiṣẹ́ báyìí. Ó kù díẹ̀. Ìwọ ṣàfọkàn ẹ balẹ̀. Ó yẹ kí lè ṣe. Iṣẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀rù ń bà mí. Fọkàn ẹ balẹ̀ ṣó ti gbọ́. Ó dá mi ti gbọ́. Nígbà tí mo kọ́kọ́ sọ fún àwọn òbí mi nípa agbára mi àtàwọn ẹ̀gbọ́n mi náà, ẹ̀rù bà wọ́n gan. Lẹ́yìn náà ni wọ́n ṣẹ̀ wá mọ̀ pé kò sí ohun tó lè ṣe. Fọkàn ẹ balẹ̀, ẹ̀rù ló bà wọ́n. Ṣé wọ́n lè dáríjì mí? Wọ́n gba ẹ̀mí náà, wọ́n á gbà ẹ́ ṣó ti gbọ́. Kí ló ṣẹlẹ̀? Shadow wà ní ìtòsí níbì kan bíbá. Ó ti ṣí iléeṣẹ́ agbára ẹ̀. Ó fẹ́ gba gbogbo ìlú ìpátá ni. Ilé yóò dá o. Kò dáa ní tòótọ́. Ṣó o rí agbára tó sílẹ̀ yìí, ibi tí ò dáa gan ni, agbára dúdú ni. Ilé yóò dá o. Ó tiẹ̀ ti parí ohun tá a fẹ́ lò láti fi gba agbára ẹ̀ jẹ. Bàbá mi, àbúrò mi, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀? Wo agbára Shadow ló ń lò ó. Ó kàn ń da gbogbo lérú ni o. Àbúrò mi, mò ń bọ̀. Àbúrò mi ti lọ dalé wa rú. Agbára Shadow ló dẹ̀ ń lò. Nílò láti lọ ní kíákíá báyìí. Ó yá, jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ ṣó ti gbọ́. Ó dà pé èèyàn á dá o. Ọmọ mi, má ṣe nǹkan tó ń ṣe yìí mọ́. Má dalé wa rú. Àbúrò mi, mo nílò láti ṣe eléyìí, má bínú. Mákò, kí ló ń ṣe? Ọmọ mi. Ṣàlàáfíà ni? Àlàáfíà ni mo wà báyìí. Olùṣe o. Ọmọ mi ní tòótọ́ alágbára ni ọ́. Ẹ ṣé bàbá mi. Ṣùgbọ́n o ṣàṣìṣe kan o. Ó yẹ kó ti dá dúró, òun ló yẹ kó dá dúró, kò ṣe mí. Jẹ́ n kọ́kọ́ gba ìdílé mi lẹ́nu ṣó ti gbọ́. Kí ló dé tó ń ba ìrúbọ mi jẹ́? O ò lè dá mi dúró láéláé. Mo mọ̀ pé mi ò lè dá ẹ dúró, ṣùgbọ́n ẹni tó máa dá ẹ dúró ń bọ̀. Kí ló ń sọ? Yéè! Ó ti tán fún ẹ Shadow, èmi ò bẹ̀rù ẹ mọ́. Kò tí ì tán o. Ní ọjọ́ kan mo máa padà wá gbẹ̀san. O ò lè gbẹ̀san torí mo ṣe náà o.